sọ fún wa ohun mẹ́rin ní máa ń tú ọ̀rẹ́ kan. Ìkan yóò dáa, ìkíní èṣù ìyẹn ní ìgbàyèdè, èkejì àkọọ́lẹ̀ Ọlọ́run tẹ́ bá ti Ọlọ́run lè sọ pé bí tẹ́ ẹ̀ lé yẹn ó ti tó má fọ̀ sí i. Ẹ̀kẹta òun ni àṣeyọrí. Bá àṣeyọrí bá dé lónìí o gbọ́dọ̀ sí kíni wálé fò wá fò lọ́rùn yẹn ó lè jẹ́ US ó lè jẹ́ gbogbo ẹ̀ àṣeyọrí nìyẹn. Àgáni ni ikú yẹn ní òṣèké ni yóò dá. Ìka mẹ́rin ló máa ń pín ìrìnàjò. Ìka tí ò dáa ni ikú. Àkọọ́lẹ̀ ọ̀ṣẹ́ta lè ṣe. Ọlọ́run máa sọ pé bá a fẹ́rẹ̀ tí èèyàn tuntun. Ìnáwó báyìí. Ìnáwó àbẹ́ ẹ̀gbọ́n tó ń gbélé sọ. Èsì tí ẹ̀yìn orílẹ̀-èdè fi bínú fùfù. Táwọn èèyàn gbèrò àṣà àwọn ọba ayé kẹsàn-án lọ àtàwọn ìgbòho ìgbìmọ̀ sí Olúwa àti sí ẹni àmì òróró ẹ̀ pé ẹni ká fa ìdè wọn já ká sì bu wọn kó lọ́dọ̀ wá ẹgbẹ́ tó kọjá yóò rẹ́rìn ọba àwọn ọba nìyẹn o ọba yóò yọ síkì sí wọn nígbà náà ni yóò sọ̀rọ̀ sí wọn nínú ìbínú rẹ̀ yóò sì yọ wọn lẹ́nu ní ìbínú jẹ ṣùgbọ́n mo ti fi ọba mi jẹ lórí ta ni ọba tí wọ́n ní wọ́n fi jẹ ọ mi ò gbọ́ tàbí ọba yẹn o tàbí ọba máa fún ọ jẹ Ọlọ́run ó yẹ kẹ́ẹ̀sì máa bí bẹ́ẹ̀ báyìí àṣẹ ọba ni ẹ̀wọ̀ ọ̀tẹ̀ mọ̀ pé ẹni àmì òróró Ọlọ́run pé ọ tàbí ó fi wá jẹ Ọlọ́run ni èèyàn ló fà wọn kíkiri jẹ bọ̀tà wá o tàbí ó fi wá jẹ Ọlọ́run tó bá gbé adé lórí wọn sọ pé bọ́ọ̀gbà olójó ọba tí wọ́n ní ìwé sáà báyìí pé gbogbo ẹni àmì òróró Ọlọ́run kí lọ́lọ́run fún wọn jẹ o. Ọjọba. Nígbà tí Joseph dé ààfin kí ni wọ́n pe Joseph káàbíyèsí àwọn ẹnáwó àwọn orílẹ̀-èdè kẹsẹ̀ lọ Olúwa ṣẹ́ ogun igun mẹ́rin ayé fún mi láàárọ̀ tọmọtọmọ wọ́n ti wọ́n ní iṣẹ́ ìránṣẹ́ tó kẹ́yìn nìyẹn. Ogun kí mo pè é? Ogun igun mẹ́rin. Ogun àgbáyé o. Ìsọwọ́papọ̀ àgbáyé lórí èmi àti ìlànà àti ìdílé mi o. Olúwa fi náà dá ọṣẹ ogun Ọlọ́run. Ibi tí àdúrà lè sí ìdílé lọ́jọ́ bá gbà. Tó o bá gbà á, ogun ìsọwọ́papọ̀ àgbáyé lórí mi o. Ìsọwọ́papọ̀ àgbáyé lórí mi o.